Hi everyone, welcome to my channel. A rí pé láìpẹ́ ọjọ́ yìí ẹ ṣe ètò pẹ̀lú ọba Solomon tí àwọn oríṣiríṣi awo tí wọ́n wà ń bẹ̀. A wá rí pé ní gbogbo àwọn awo àwọn babaláwo tó wà ń bẹ̀ ẹ̀yin gan ni ẹ wá jánà nìkan tí ó jẹ́ nǹkan tí ọba Solomon ní pé kí nìkan tó wà lọ́wọ́ wọ̀nyí. Bàbá ẹ ṣe gan sà jẹ́ kí sáré ìgbésọ̀ kan lọ́wọ́ sà ẹ má bínú ẹ jọ ìkọlù sẹ́rí ìdí tá a fi wà ní gangan Nàìjíríà ti bàjẹ́. Bẹ́ẹ̀ni. A lè fẹ́ tún Nàìjíríà sí. Bẹ́ẹ̀ni. Nǹkan tó lè tún Nàìjíríà sí ní òtítọ́. Bẹ́ẹ̀ni. Kò tí mo wá kiri nísìn, mo ń wá oògùn gidi kiri gbogbo program tá à ń ṣe yìí. Mo ń wá àwọn tó ní confam sọ́wọ́. Àwọn tó ní confam yẹn, àwa jókòó, àwa pèlú ara wa pé oògùn wa yìí kí la lè fi gbé jáde tó jẹ́ pé gbogbo àgbáyé máa rà lọ́wọ́ wa. Bàbá Ifá. Bàbá iṣẹ́ tí mo ti lọ ní ẹsẹ̀. So mo ń bọ̀ sa ẹni sùúrù sa ẹni sùúrù wa nìkan ní sí ẹni ìkéde mo gbé dání yìí wípé tẹ bá rí i pé wọ́n fẹ́ yẹ̀yẹ́ àwọn aláwọ̀ wípé ẹ lè má gbé Ifá wá sórí láìfù bọ̀tẹ́ lè sọ fún àwọn kan pé kó bá yẹ dá Ifá wọ́n dẹ̀ sọ ọkàn tó so mọ́ wọ́n sọ ọkàn tí kìíní ẹjọ́ sẹ́ni bá wà púrúfù ẹ̀ sà. ìgbọ́dọ̀ wà ní kíni. Ó dá yín lóhùn ní ọ̀ṣẹ́ àgbọ̀ mi. Ṣé ń gbọ́? Wọ́n gbọ́rọ̀ Bàbá ṣe ń gbọ́. Ẹ máa gbọ́rọ̀ mi o. Inú mi dùn. Ṣé ẹ lákọ̀ọ́kọ́ kí n tó bẹ̀rẹ̀ nǹkan tí àjọjọ sọ yìí? Ẹni pé ẹ̀ ń wá àwọn oògùn kankan. Ifá kan sọ fún wa. Ó ní pé arónílá ara aṣọ ti jáde. Àrà ọ̀tọ̀ lágbà ẹ̀ bọ̀. Ọ̀nà ká bá ti jọjọ gbà á kólúkálukú jọjọ fi yẹra ni hàn. Adébákọ̀ olóríire kí tọ̀run bọ̀ wálé ayé yẹ́yẹ̀ pé. Lójoojúmọ́ ni improvement á máa wà sí gbogbo nǹkan. Wọ́n já sọ ìbáyìí déédéé dídùn nù fani. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé onífá mi lè má lè dáhùn ẹ̀ torí pé oògùn yàtọ̀ sí fá àfọ onífá tó bá kẹ́kọ̀ọ́ àwọn kankan wà tí wọ́n ń pè ní àkóṣefá nínú àkóṣefá bí oògùn náà ló ṣe rí ṣùgbọ́n onífá títẹ̀ sí sóyè yí báyìí ohun tẹ́ ẹ mú jáde tí ẹ mú jáde yìí jẹ́ ìgbọ́ mi mi ò mọ nǹkan tó máa tún ẹ o ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀dùn náà tó bá jẹ́ pé ọba ìlú yìí báyìí ẹ wá mú sílẹ̀ ẹ wá ní nǹkan yìí ẹ bá mi dábàá sí ṣó ti yé báyìí ṣé àmọ̀ pé gbogbo ẹ gbọ́dọ̀ dábàá sí kò ní sí pé assumption kò sá assumption tí ó bá ti jẹ́ pé nǹkan tẹ́ mú dání yìí o máa lọ áàdì yín báyìí ní kílẹ̀ forúkọ yín ní mi wà prógámù rí mi kẹ̀rẹ́ àìsàn ọ̀la nǹkan mi ò mọ̀ nǹkan tó gbé wọn aṣọ ọ̀la ìyẹn lé ní ọ̀gá kìkì nìkan ni mo dàbí mo mọ̀ rí máa dábàá tí bá ti parọ́ náà ní tó bá ti jẹ́ pé kò bá mú ẹ sọ fáfẹ́fẹ́ pé ojú Olódùmarè yẹn o pé irọ́ ni fáyẹ̀. Ok sà ẹ má bínú sà ìjọ wo lẹ máa padà wá tẹ máa padà wá dá Ifá yẹn sà. Òní ni mo wá dá òní ni mo dá ọ̀la. ẹni sùn ace aago mélòó ni ká padà wá sà. Kò sígbà tí ẹyin nígbà tẹ fẹ́ kí padà wá bó ṣẹ̀ṣẹ̀ dé láti fi fá ni. nǹkan tẹ̀lé fẹ́ kẹ́ ṣe é sí ẹni sùúrù sà ṣé ẹ lè lọ ẹ̀sìn kẹ́ lọ dá Ifá ni ká dúró dè yín kẹ́ wá ká padà gbé wá sókè kẹ́ lè sọ ọkọ̀ tó wà nínú ẹ̀ fún wa sí. Ẹ mọ̀ kí tó ṣẹlẹ̀ bá ẹ bá mi sẹ́ẹ̀dì orúkọ yín àti orúkọ ìyá yín kẹ́ẹ̀dẹ̀ mú kan yẹn dání síbẹ̀. ẹ ok orúkọ ìyá mi ni Fúnmiláyọ̀ orúkọ tèmi Adékúnlé. Ó dáa bóyá kó bá ṣe díẹ̀ sí máa padà yá báyìí. ok ẹ má jẹ kọ́wọ́ ro mí jọ ẹ ní kò nídìí kọ́ ẹ lọ bàbá kò nídìí kẹ́ ẹ lọ jìnnà gan ẹ lè dá lẹ́gbẹ̀ẹ́ kan. Ìjọba ọba ẹ bá wá tébù ẹ bá wá tébù ẹ kọ pé kí ẹ sọ ní tébù báyìí kọ máa rí. nǹkan tó ń bá ọba níbi tí Olódùmarè òun náà lẹ́yìn náà bá yẹn. ṣé bí tí ẹ bílẹ̀mù wá sílẹ̀ yìí náà ṣe yìí ṣé bí tí ẹ bá
bàbá dóde yẹn jọ ẹ má yẹ kí a pẹ́ ọwọ́ tí. omi tó ọdún kọ́ ló dá fa ike o. ẹ lọ ṣe kọ́tọ́ mi kẹ́ ṣe. ọ̀rọ̀ àbọ̀ yìí o. àbọ̀ ìbọn ṣiṣẹ́ o. ẹjọ anybody máa ti dùn sọ̀rọ̀ ẹjọ ẹ ká focus ẹnìkan ẹjọ anybody mute ẹjọ bàbá yìí la dóde báyìí bàbá yìí a fẹ́ mọ òtítọ́ ó ti pẹ́ tí òtítọ́ ti sọnù ẹjọ. náà kò ní ẹjẹ ọwọ́ mi ò lò mí. orúkọ tèmi Adékúnlé èmi náà ló jẹ́ Solomon orúkọ bàbá mi orúkọ ìyá mi Fúnmiláyọ̀ orúkọ bàbá mi Adékànú. kí ló kúrúkọ títí yín gangan. Adékúnlé Solomon èmi ló jẹ́ Solomon èmi ló jẹ́ Adékúnlé. Adékúnlé Solomon ọmọ kí ló kọ ya yín. ọmọ Fúnmiláyọ̀. ọmọ Fúnmiláyọ̀ Ọ̀rúnmìlà Àjànà kólókìní bá gàjà ojúrè àtókò Ọ̀rúnmìlà Àjànà wọ́n láwọ́ Adékúnlé náà láwọ́ mi lọ pẹ̀lú Ọ̀rúnmìlà mọ́ fi gbére o mọ́ fi bó bá ti rí bẹ́ẹ̀ ni kò ṣe kọ́ kí n lọ. ó ní ọmọ Ọ̀rúnmìlà Àjànà kíkan lórí bẹ́ẹ̀ ló bá. sáfìsì gbọ́dọ̀ dá o tó bá lọ kẹgbẹ́ wọn padà wọlé o ọwọ́ ò lè romi dànù. Holy center your money. Kàkàkà lójú ogun lè. àti bí aṣọ ẹ̀pọ̀ àwọn ń dábàá lọ́wọ́ má pariwo. Ibi tájá sí pọ̀, ibi tájá sí pọ̀, ibi tájá sí. ṣé babaláwo sì wá gbé kàpọ́tì lọ àgbúrò wọn. Ìlànà sáfìsì yẹn. ilé yòókè ní sáfìsì ó fẹ́ jọ dáta. Àwọn rìsíìfù kọ̀, àwọn rìsíìfù kọ̀. mo wà bí màá pẹ́ tí bá ti mo wà bí o. yóò lọ. òkè àdóde ẹ má lọ o ẹjọ. ẹ jẹ́ kí n tún ṣe kí ẹ fún yín o. Everybody follow guy. Ẹ bá dọ̀bù tap, bẹ́ẹ̀ ni láìsí ẹ̀kọ́ sí lójijì. ẹ double tap ẹ dẹ̀ send gift fáwọn awo tó wà nínú ilé o ẹ send gift fún àwísẹ ògbóni Ifágbèmí Òkìkíọlá Love Prince ẹ send gift fún àṣìbà post because program gidi la gbé sílẹ̀ yìí o ọba Aláàfin Ọ̀run ẹ send gift sí gbogbo wọn o ẹ jọ̀ọ́ ọwọ́ tí ń ro mẹ́jẹ mi ti fẹ́ gbẹ o ẹ jọ̀ọ́. Sápá wà lẹ́ o. Owó sọ́ọ̀bù ẹ bá sẹ́ẹ̀dì gift ike yìí ò ní kó níbi tó wà tó bá ti dá fátá tó bá ti sọ kíní yẹn má kàn sí báyìí má kàn sí ni gbogbo wa máa rí ọwọ́ mi ò ní kó níbi tí mo wà yìí òtítọ́ la ń wá tí gbogbo bá ti mọ̀ òtítọ́ Nàìjíríà máa dá ṣùgbọ́n tá a bá sì ń parọ́ tanra wa ojú kan láì máa wà. Líò àgbà olíò yàrá bá pa iná ìbò. Líò bóláyọ̀ kan time is going bóláyọ̀ kan. Líò. Àbọ̀rọ̀ iná lórí. Ẹ̀ka láàfin. Ẹ̀kọ́ ṣe tọ́lọ́ kẹ́mi sọ. Orí ọ̀rọ̀ yẹn náà mo fẹ́ sọ̀rọ̀ lórí. ẹ̀sìn mute sir. Bí a tẹ bá mọ̀ tó wà tẹ̀yẹ ṣe mute. Ẹ̀yin náà máa sọ. ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ̀yin kẹ́dẹ̀ tí mọ̀ ọkọ̀ tó wà níbẹ̀ kẹ́ lè sọ̀rọ̀ Ẹ lè sọ̀rọ̀. kó o mọ̀ ọkọ̀ tó wà níbí ó lè sọ̀rọ̀ bọ̀ bó bá yẹ pọ̀rọ̀ mi lẹ́ẹ̀fẹ́ sọ ẹjọ́ ẹ ká kó jọ fún bàbá yìí.
ní látàárọ̀ àwọn ti pèsè. ẹ lè ṣọ́ pé bàbá yẹn sì wà níbí sá. ọmọ abẹ. ó dọ̀bù mú fá o. ẹ káàbọ̀ sá. ẹ ló sá. bẹ́ẹ̀ ni sá. ok. Ifá sọ pé àti tó wà náà Ifá sọ pé mẹ́rin ni gbogbo rẹ̀ ṣe. ok. Ṣé ẹ gbọ́ mi? ok. Kí lọ́ọ̀rì Ifá kan bá o Ifá wù kí yọ̀ǹda pupa ni bóyá ṣe tán bá múná sórí ẹ̀ lẹ́ẹ̀dá pupa ni o ṣùgbọ́n Ifá sọ pé kan bá o Ifá wù kí yọ̀ yí padà kẹ́ẹ̀dá pupa ni Ifá pé. mi ò gbọ́ èdè wọn yẹn dáadáa kí náà wí mi ò gbọ́ dáadáa. Ifá ní nǹkan tó wà ń bẹ̀ ṣé ẹ gbọ́ mi ìwòlùwẹ̀ rẹ̀ Ifá ṣé ẹ gbọ́ mi. Ifá yẹn awúfóge ògé gbọ́ asọ̀rọ̀ fóge ògé gbà agbẹ́lú sílẹ̀ àfẹ́rún sọ ògé tínú lòwe ṣe agbákọ̀ ńlájà babayé má kọ́ babayé mọ́ mi òkú ṣàkọ́wé omi ẹ̀bọ̀lá ó kéje Ifá wù kì í bèrè ọ̀rọ̀ sí i ṣé gbọ́ mi. bàbá kí ni Ifá sọ pé ó wà ń bẹ̀ gangan kí ni kò tó wà ń bẹ̀. Ifá sọ pé nǹkan tó wà ń bẹ̀ yẹn Ifá ní nǹkan tó lè yí sí pupa ni. nǹkan tó lè ṣe yìí sí pupa. Ifá pé. ẹbí kí ni sábì kí ni. oríṣiríṣi ló lè yí sí pupa kọ́ bá finá sí ìkan ó lè pupa kọ́dá bá tọ́ sí ó lè di pupa ìjọ síta kékeré rí. eré ni wọ́n fi ọmọ ayò ṣe. bàbá yẹn ní sùúrù náà bàbá fábí ní fẹ́ sùúrù. mo kíkí ẹjọ́ ní sùúrù. ẹ ní sùúrù náà ṣiṣẹ́ rí gbogbo kó tá ń ṣe yìí gbogbo àgbáyé ló wò wá tó bá tí kò wá bá tí ẹjọ́ ẹ ní sùúrù tí nǹkan tí à ń ṣe tó bá rí kò sí nǹkan tó ná ìjọba láti lè kówó lè kán àpúrúfù kó tá ń ṣe ṣùgbọ́n tá a bá sọ wípé kí nìkan kọ́nà ẹ̀ ló máa gbé sí torí pé àwọn òyìnbó gbé mọ́tò jáde ló fà mọ̀ ń bọ̀ sá ẹ ní sùúrù sá torí pé àwọn òyìnbó gbé mọ́tò jáde ló fà tí gbogbo wa fi ń rà ká ní pé kọ́nà náà gbé sí ìpínlẹ̀ tó máa rí mọ́tò so bàbá Ifá ẹni nǹkan tó wà nínú kínní yìí ẹni nǹkan tí ó lè ṣe ìsìnkú bá ní. Ifá ṣe sọ yìí. ṣùgbọ́n ẹ lè sọ pé nǹkan pàtó. báyìí ló wà nínú ẹ̀. ọtí nǹkan tó jẹ́ kó lè ṣe ẹ ṣàlàyé kí ní ẹ̀ dáadáa kó yé mi dáadáa tó lè ṣe ìsìnkú bá tó bá wù. a lè fi nọ́ọ̀sì kẹ́ẹ̀dá pupa a dẹ̀ lè mú rárá kẹ́ẹ̀dá pupa ṣùgbọ́n Ifá nǹkan lè yí padà kẹ́ẹ̀dá pupa ní. àṣìfà Ifá ilé ìjà náà Ifá ilé rí yes ó rí. ẹyin náà fi ojú ẹyà ní ṣe ìyàrá tí ọjì ìfúnlẹ̀ ló fún bàbá yẹn. nǹkan tí bàbá yẹn ó kọ̀ fà ẹ ti rí pé ìkọ̀ pupa ló wà ń bẹ̀ lóòótọ́ bátìrì ló wà ń bẹ̀ bátìrì. ìjẹ́ni ẹ̀ àtúnkẹ́rẹ́ ọjà. bátìrì ló wà ń bẹ̀. ẹ jọ̀ọ́ ṣé lè ṣàlàyé fún wa bí ó ṣe ṣẹlẹ̀ sà. kò sí òkùnkùn nínú Ifá kí n tó ṣàlàyé màá fi ẹsẹ̀ Ifá kan tì nídìí. Ifá sọ fún wa wípé ìbábá àwo egúngún ó yẹ kí n ṣí fìlà mi ṣùgbọ́n mo ti ṣí lákọ̀ọ́kọ́. Ifá ní ìbábá àwo egúngún ìkọ̀kọ̀ àwo ọ̀sán yìí gbangba kedere ń tèdú alájogún adífá fún Ọ̀rúnmìlà àjànà bàbá ó máa ṣòwò tiẹ̀ ní gbangba ẹbọ làwọn ní kó ṣe. ọ̀rọ̀ Ifá lóòótọ́ gbangba ni kò ń ṣe nǹkan òkùnkùn torí bẹ́ẹ̀ bá fẹ́ dáfá gbangba ojú yín náà ṣe máa da ẹ sì máa mẹni tó ń da bóyá irọ́ ló ń pa àbí òtítọ́ ni ó ń sọ. lóòótọ́ mo lọ ilé ìwé gíga tí mo sì kẹ́kọ̀ọ́ yege ńbẹ̀ ṣùgbọ́n láti kékeré mi èmi ò ranjú mọ́ nǹkan afẹ́ ayé jù bẹ́ẹ̀ lọ bí àwọn nǹkan social media wọ̀nyẹn Facebook mo wà ńbẹ̀ ṣùgbọ́n odidi oṣù kan mo lè má wọ̀bẹ̀
ṣùgbọ́n òrìṣà òkè òun ló ń ṣàánú èèyàn. Ilé ni mo wà, mo ṣẹ̀ṣẹ̀ dé láti ìdí Ifá ni. Ilé ni mo wà, mo jókòó ní ọmọ mi, ìyẹn ọmọ bàbá mi ni. Òun ló wá pè mí, ó ní ṣebí mo sọ pé tòótọ́ ni Ifá. Mo ní tòótọ́ ni Ifá. Ifá kì í parọ́. Ó ní àwọn ènìyàn, ó ní wọ́n wà lórí afẹ́fẹ́. Lóòótọ́ mo ti mọ Ọba Solomon yẹn, mi ò mọ̀ rí o. Mo ti ṣe program kan rí tí mo ṣe fídíò kan tí mo sọ̀rọ̀ sí nígbà tí wọ́n ní wọ́n sọ pé kí ló ń jẹ́ orò, tí mo pè fá pé báyìí ni pé orò wà o, kò sí àfihàn tí ò bá mọ̀ tó ṣe lókù, gbogbo ẹ̀ ní Ifá sọ. Ọmọ yìí ló wá pè mí wípé bàbá, lóòótọ́ òun mọ̀ pé mo máa ń kí Ifá fún yàn pé Ifá sì ń ṣe. Èmi ni wọ́n ń pè ní adáfáṣẹ wà nínú ìlú tí wọ́n ti bí mi. Ṣé à ń gbọ́ mi báyìí? Àbúrò mi yẹn wá pè mí, ó ní pé wọ́n ń gbé ike dání ní online pé wọ́n sọ pé kán dáfá sí. Mo ní pé gbogbo nǹkan yẹn mo ní àtẹnujẹ ní gbogbo ẹ̀, mo ní kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá ní kí n lọ bẹ̀, mo wá lọ síbẹ̀ lóòótọ́ àti lódodo. Mo wá síbẹ̀, mo wá rí program yẹn, mo wá rí àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ń dáhùn, mo wá mẹ́sẹ̀jì wọn. Mo wá kí n tó mẹ́sẹ̀jì wọn, mo kọ́kọ́ gbọ́ ohun táwọn èèyàn sọ. Ọ̀pọ̀lọpọ̀ wà tí àwa ènìyàn rò bóyá babaláwo onífá ni wọ́n, tí wọn kì. Bàbá mi a máa sọ fún mi, olúwo mi a ní pé babaláwo wà, babaláriwo wà. Ìyàtọ̀ ń bẹ láàrin babaláwo àti babaláriwo. Babaláriwo àwọn ni ohun tí Ifá ò wí tá máa sọ kàrámọ̀. Wọ́n lè ní Ifá ní òun fẹ́ gòkè, kẹgbẹ́ lọ nú ẹran pléènì kan ṣe gbogbo rẹ̀. Aláriwo lásán ni wọ́n kì í ṣe babaláwo. Babaláwo ó tún yàtọ̀ sí awo. Àwọn tí wọ́n ń ṣe ògbóni, awo ni wọ́n kì í ṣe babaláwo. Bí mo ṣe dúró ìbáyìí, mo ṣe ògbóni láyé mi, awo náà nìyẹn lọ́tọ̀. Àwọn tí wọ́n ń ṣe ẹgbẹ́ mi lọ́tọ̀, awo náà ni wọ́n lọ́tọ̀. Ṣùgbọ́n Ifá ní àtètèdáyé ò kán tàgbà, ẹni orí bá ti san níjà bàbá. Adífá fún Ọ̀rúnmìlà, abù fún gbogbo mọ́rúnmọ́lẹ̀ níjọ́ tó máa sọ Ọ̀rúnmìlà di bàbá láàrin wọn. Bàbá aláwo, torí pé gbogbo nǹkan àṣírí ni wọ́n kó lé lọ́wọ́. Ògbóni yàtọ̀ sí Ifá. Ẹni tó bá wá sórí afẹ́fẹ́ tó ní nǹkan báyìí, tí ò bá ti dáfá, ó guest lásán ni òfo ni. Tí ó bá sì sọ pé nǹkan báyìí lòun rí, àbí wọ́n dáfá kó lọ dáfá níbi kan tó ní nǹkan báyìí ni wọ́n rí, ẹni pé ohun tó rí yẹn ni kó fi Ifá gbà nídìí ibi tí Ifá ti sọ bẹ́ẹ̀. Ìyàtọ̀ ń bẹ nínú Ifá àti ìgèdè. Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn ń lù ní jìbìtì káàkiri òde òní, ìgèdè lásán ni wọ́n ń pa fún wọn. Tá máa ní rápá nìká òkùnkùn nìká, wọ́n ti wo fíìmù Yorùbá jìnnàjìnnà ni. Ṣé ẹ gbọ́ mi? Irọ́ lásán ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí díẹ̀ yìí, nígbà tí mo wọnú program yẹn, mo wá rí pé wọ́n gbé ike, àwọn èèyàn sọ pé ẹyọ owó ló wà ń bẹ̀, nǹkan báyìí ló wà ń bẹ̀. Èmi ò ṣetán àti bá wọn dáfá. Ṣùgbọ́n mo ṣe àlàyé fún Ọba Solomon bó ṣe gbé mi wọlé. Mo ní pé nígbà ayé àwọn bàbá tiwa o, tí wọ́n bá ń dáfá, tọ́ba ìlú bá fẹ́ dáfá, wọ́n máa dé igbá ni. Wọ́n wá dáfá sí ohun tó ń bẹ nínú igbá. Bóyá obìnrin ọba ń wá ọmọ, wọ́n á wá tú ìlẹ̀kẹ̀ ìdí obìnrin yẹn, wọ́n á kó sínú igbá, wọ́n á ní kí wọ́n dáfá sí. Kò ṣe bí ẹni tó ní ìyàwó ló máa tú ìlẹ̀kẹ̀ ìdí ìyàwó ẹ̀, wọ́n á wá kó sínú igbá, wọ́n á dé, ó ti di nǹkan àṣírí nìyẹn. Wọ́n á wá ní kí wọ́n dáfá sí. Ẹni tó bá ti dára ẹ̀ lójú pé babaláwo lòun ló máa sọ pé Ifá sọ pé ohun tó ń bẹ nínú igbá yìí o, Ifá sọ pé ó ń wá ọmọ ni o. Ṣé ẹ̀yin mọ̀ pé ìlẹ̀kẹ̀ ò kì í wá ọmọ, ṣùgbọ́n ara ẹni yẹn ti mí sí. Ọba Solomon wá sọ fún mi wípé tó bá dá mi lójú tí mo mọ̀ pé babaláwo náà ni mí, pé irọ́ ni gbogbo ẹ̀, pé kí ló wà nínú kẹ ọwọ́ òun. Mo ní èmi ò ṣetán àti dáfá sí. Mo ní ṣùgbọ́n kí orúkọ Ifá má bàa bàjẹ́, ìbà bàbá mi àràbà àgbáyé lótùfẹ̀, ìbà olúwo mi Kọ́láwọlé Òjó lóde Ìjẹ̀rò, ìbà Fáṣèyí ọmọ Ọláyẹmí bàbá mi, ìbà wọn ni mo ṣe kíbà ó ṣe.
àwọn tí ó kọ́ mi nífá ìbá wọn ni mo ṣe. Mo wá sọ fún wọn pé kórúkọ Ifá má bàa bàjẹ́ ni. Mo ní ó dáa tó bá rí bẹ́ẹ̀ ike tó ń bẹ lọ́wọ́ yìí ẹ má gbé sílẹ̀ lẹ́ o ẹ gbé dání kí ẹ̀jẹ̀ ó máa kọjá lára rẹ̀ ẹ gbé dání. Ṣé ẹ gbọ́ mi báyìí wọ́n wá ní pé wọ́n á gbé dání. Mo wá ní ká fún mi ní ìṣẹ́jú méjì kan jẹ́ kí n lọ dáfá sí torí wọn kì í dáfá lójú òde. Èmi gan wà lára àwọn èèyàn tí ó mú àwọn ènìyàn pé o lè ní babaláwo tó bá dáfá níta gbangba torí à ń ṣe ìpàdé kan tó ń pè ní ìṣẹ̀ṣe assembly tí à ń mú àwọn olè tí wọ́n ń ba Ifá lórúkọ jẹ́. Ìbà lọ́wọ́ bàbá mi aṣíwájú awo ilẹ̀ Ìjẹ̀ṣà gbogbo wọn lájọjọ gbogbo àwọn bàbá mi wọ̀nyí lájọjọ ń sáré pé kí ìṣẹ̀ṣe yóò má bàa bàjẹ́. Wọ́n wá ní kọ́ dáfá mo ní kékan fún mi ní ìṣẹ́jú méjì pé màá dáfá sí. Mo wá kúrò lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ ni mò ń gbọ́ táwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ pé ó ti sá lọ o ó ti sá lọ o ó ti sá lọ o. Lọ́jọ́ náà lọ́hùn nígbà tí mo máa dáfá ìwòrì rẹ̀ tẹ̀ ni mo dá. Ifá sọ fún wa wípé lójú Ifá náà wípé nǹkan pupa ló wà nínú tí wọ́n ń dáfá sí yìí pé nǹkan náà ohun tó lè di iná ni tí wọ́n bá fi iná sí tí iná lè jáde níbẹ̀ tàbí kó jẹ́ pé nǹkan pupa ni wọ́n fi yí nǹkan náà lẹ́yìn kì í ṣe wíwẹ̀jú èmi á kí Ifá náà níbi tó ti ń jẹ́ bẹ́ẹ̀. Ifá sọ fún wa lójú ìwòrì wẹ́rẹ́ wípé àwọn apẹ́tẹ́pẹ́tẹ́ àwọn amọ̀rànmọ̀ràn ìyẹn apọkọdọ̀tù ìyẹn mẹ́tẹ̀ẹ̀ta náà tọ̀rọ̀ ń bọ̀ wálé ayé ọdẹlé aláṣẹ náà palára ọdẹlé ajérò wọn pàjérò ọdẹlé wọn ràngún àga wọn ràngún àga wọn wá délé Ọ̀rúnmìlà wọn náà máa pa Ọ̀rúnmìlà ti gboko àwo lọ wọn ní kó rúbọ epo kó wa rán ní kó fi rúbọ wọn ní kó dẹ̀ rúbọ wọn ní pé kí ó sọ pé kí ibi iná kó tán kó mọ̀ níjà iná ibi tí Ifá ti sọ fún wa pé nǹkan yẹn ó lè múná jáde nìyẹn. Epo pupa nígbà wáṣẹ̀ pupa ní epo ohun tí Ifá ṣe sọ fún wa wípé nǹkan yìí pupa ló jẹ́ nìyẹn. Nígbà wáṣẹ̀ kò sí bátìrì Ifá sì indicate ẹ̀ fún wa wípé pupa ni a sì sọ pé pupa ni torí díẹ̀ yìí òun ni Ifá ṣe sọ fún wa pé pupa ni o a sì sọ pé pupa ni wọn kì í parọ́ mọ́fá o bí ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn. Ẹ ṣeun bàbá.